Orúkọ mi ni Ayantunji tí mo jẹ́ ọ̀kan lára àwọn akẹ́kọ̀ọ́ jáde ní ilé-ìwé gbogboṣe ti ìlú Iree. Lákọ̀ọ́kọ́ ó jẹ́ ohun tó bani nínú jẹ́ lọ́pọ̀lọpọ̀ pé ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní ilé ẹ̀kọ́ gbogboṣe ìlú Iree ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Gẹ́gẹ́ bí ọmọ bíbí ìlú Iree àti akẹ́kọ̀ọ́ jáde ní ilé ẹ̀kọ́ gbogboṣe ti ìlú Iree. Torí ibi tí wọ́n bá pè ní ilé ẹ̀kọ́ gíga, ibi tó yẹ ká ti bá òye, ọgbọ́n, ìbọ̀wọ̀ fófin àti ẹ̀kọ́, òun ni ibi tí wọ́n bá pè ní ilé ẹ̀kọ́ gíga, tó sì yẹ kó jẹ́ àpẹẹrẹ rere fún àwùjọ. Tí àwọn tí ó kù díẹ̀ káàtó báyìí bá ń ṣẹlẹ̀, ó jẹ́ ohun tí ó bani lọ́kàn jẹ́. Torí ibi tí ó bá yẹ kẹ́ ti rò pé àmú ọgbọ́n ni, àmú òye ni, àmú ìbọ̀wọ̀ fófin àti ìlànà ni, tó wá di pé òun ni wọ́n ti wá ń dorí ìlànà kodò àti òfin kodò, ó jẹ́ ohun tó léwu púpọ̀ fún àwùjọ wa. Kí ni mo fẹ́ fàyọ nídìí ọ̀rọ̀ ni pé tí ẹ bá tẹ̀lé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láti bí oṣù bíi mélòó sẹ́yìn ní ilé ẹ̀kọ́ gbogboṣe ti ìlú Iree tó ní í ṣe pẹ̀lú ipò adarí ilé-ìwé náà. Táwọn bá gbàgbé, nígbà tí Gomina Adeleke tí wọ́n dé sí orí àlééfà, wọ́n sọ pé kí gbogbo àwọn adarí òṣìṣẹ́ tí ìjọba àná yàn àti olùṣẹ́ tí ìjọba àná yàn, wọ́n ní kí àwọn kọ̀ọ̀kan kí wọ́n lọ rọ́kún nílé. Ọ̀jọ̀gbọ́n tó jẹ́ gíwá ilé ẹ̀kọ́ gbogboṣe ti ìlú Iree náà jẹ́ ọ̀kan lára àwọn tí wọ́n ní kó lọ rọ́kún nílé. Nígbà tó sì yá fúnra ìjọba ní ìjọba pè padà pé kó padà sí ipò rẹ̀ gẹ́gẹ́ bí adarí ilé ẹ̀kọ́ náà. Ṣùgbọ́n nígbà tó yá, wọ́n ṣe ètò ìdìbò àwọn igbákejì gíwá ilé ẹ̀kọ́ náà, wọ́n ṣètò ìdìbò wọn, ẹlòmíì ló sì wọlé. Nígbà tí wọ́n wá fi ẹ̀sùn kàn án pé lára tí wọ́n sọ ni wọ́n fi ẹ̀sùn kàn án pé ó ṣe ìpàsípààyọ owó ilé-ìwé náà. Ṣùgbọ́n wọ́n ní ògbẹ́jọ́ ẹnìkan dá, àgbà òṣìkà ni. Èmi ò kàn tí ẹ̀ nígbàgbọ́ pé ẹjọ́ kankan wà níbìkan. Mo kàn rí ìgbà tó jẹ́ pé bóyá wọ́n fẹ́ lé kúrò nípò, wọn ò wá mọ ọ̀nà tí wọ́n lè gbé gbà. Wọ́n sá gbọdọ̀ pé ààfin ní adúbí-àrán kí wọ́n lè ráyè hàn ní ìmọ̀ tí wọ́n fẹ́ hàn. Torí di ọ̀la, wọn ò fi léde, wọn ò dárúkọ ẹni tó kọ ìwé ẹ̀sùn mọ́ ọ̀jọ̀gbọ́n Wọn ò sọ ní pàtó pé ẹ̀ṣẹ̀ báyìí ni wọ́n kàn sọ pé àpẹẹrẹ wọn ló ṣe ìpàsípààyọ owó. Tí wọ́n bá ní ẹ̀ ṣe ìpàsípààyọ owó, èló ni ó ṣe ìpàsípààyọ ẹ̀? Tí ẹ bá ní ó ṣí ipò rẹ̀ lò, báwo ló ṣe ṣí ipò rẹ̀ lò? Ọ̀nà wo ló gbà sí ipò lò? Gbogbo eléyìí wọn ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́. Tí ẹ bá sì wo ìwé tí wọ́n fi síta pé wọ́n fi dá dúró, ìwé tí wọ́n sọ pé wọ́n fi fẹ̀sùn kàn án, ó wá bí ọ̀sẹ̀ méjì àbọ̀sẹ̀ kan lẹ́yìn ìgbà tí wọ́n ti dá dúró. Ẹ rí wípé ọ̀rọ̀ yìí ó takora lọ́pọ̀, ó sì jẹ́ ohun tó bani nínú jẹ́ lọ́pọ̀. Èmi kàn rí ìgbà tó jẹ́ wípé wọn ò fẹ́ rí mẹ́ẹ̀ látàn ní ilé-ìwé gbogboṣe ni. Kò wá sí ohun tó burú bẹ́ẹ̀ tó bá jẹ́ pé wọ́n wádìí lóòótọ́, wọ́n sì rí wípé ó jẹ̀bi ẹ̀sùn. Ṣùgbọ́n ó yẹ kí wọ́n kàn tiẹ̀ fún láàyè láti gbọ́ tẹnu ẹ̀ kó tó di pé wọ́n ní kó gbélé ẹ̀. Ó dà ìgbà tó bá sọ wípé lágbájá jalè, ẹ̀ẹ̀kan tí ẹ̀ tí mọ̀ pé ó jalè àbí ò jalè. Tí ẹ bá wá wádìí, tẹ rí pé kò jalè, tẹ sì ní kó lọ gbélé ẹ̀, etí tó ti gbá lọ, ṣó fẹ́ gbá bọ̀ mọ́ ni. Eléyìí jẹ́ ohun tó bani nínú jẹ́ lọ́pọ̀lọpọ̀, kì í sì ṣe ìlànà tó wà nílé ẹ̀kọ́ gíga ni. Ìlànà tó wà nílé ẹ̀kọ́ gíga ni pé gẹ́gẹ́ bí òṣìṣẹ́ ìjọba àti gíwá ilé-ìwé, ó yẹ kí wọ́n kọ́ fi ìwé ẹ̀sùn yẹn kàn án, kí wọ́n sì béèrè pé kí ló dé, kí ló rí ní ọbẹ̀ tó fi wá ààrò ọwọ́. Bí wọn ò ṣe eléyìí, ohun tí wọ́n kọ́ sọ fún ni pé kó lọ rọ́kún ní ilé. Eléyìí jẹ́ ohun tó dá làásìgbò sílẹ̀. Olúfà tó fi jẹ́ pé àwọn ẹgbẹ́ olùkọ́ni àti àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ tó wà ní ilé-ìwé wọ́n fi faraya, tó jẹ́ pé odidi ọ̀sẹ̀ méjì gbáko ni wọ́n kọ́ fi gbé ilé-ìwé tì nígbà náà. Kódà àwọn akẹ́kọ̀ọ́ ń ṣe ìdánwò lọ́wọ́ nígbà náà tó jẹ́ pé ọ̀sẹ̀ méjì ni wọ́n ní kó lọ fi rọ́kún nílé. Ìgbà tó di pé àwọn akẹ́kọ̀ọ́ tó fẹ́ wọlé padà báyìí, òun ló tún di hílàhílo lánàá òde òní. Torí kò sẹ́ni tẹ́nì kó mọ́ sunkún. Ẹni tó bá sì mọ̀ wípé wọ́n yàn òun jẹ ni, àfi tó bá jẹ́ ọmọ àlè ló kù ni ò ní béèrè fẹ́tọ́ ẹ̀. Ohun tí ọ̀jọ̀gbọ́n tó wò ní pé bọ́rọ̀ sí rí yìí, wọ́n fẹ́ gbé ọmọ rí gbálé ìyá gbá. Torí ẹni tí wọ́n ní wọ́n yàn gẹ́gẹ́ bí adelé gíwá ilé ẹ̀kọ́ gbogboṣe ìlú Iree,
wọ́n ní ó lé ní ipò 50 tó wà ní ìpele láwọn lọ́gàlọ́gà. Kódà òfin tó bá jẹ́ pé wọ́n fẹ́ tẹ̀lé òfin ní ìwé òṣèlú rẹ̀ àti ìlànà tí wọ́n fi yan gíwá iléèwé kò kàn tí ẹ̀ tọ́ sí pẹ̀lú ibi tó ti wá. So eléyìí ló fa làásìgbò lọ́dún lósì. Òun ló sì jẹ́ kó gba ilé ẹjọ́ lọ. Pàtó sì gba ilé ẹjọ́ tó ń mójútó ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ àti agbanisíṣẹ́. Wọ́n sọ wípé kí ìjọba ó dáwọ́ dúró ná lórí ìgbésẹ̀ wọn láti yan adarí. Pàtó sì ti gba ìwé ilé ẹjọ́ pé kó lọ padà sí ẹnu iṣẹ́, òun náà ló fi padà sí ẹnu iṣẹ́ lánàá. Ní ìwòye tèmi kò tí ì sí nǹkan kan tí kò bá òfin mu, torí ó ti gba ìwé ilé ẹjọ́. Gbogbo àṣẹ tí wọ́n bá sì pa, ilé ẹjọ́ ló ní àṣẹ. Eléyìí ló fà á tó fi padà sí ibi iṣẹ́ lánàá. So ó jẹ́ ẹni tó bá níjọ́ lọ́pọ̀lọpọ̀, ṣùgbọ́n èmi rò wípé àtúnṣe sì wà, ọ̀nà àbáyọ sì wà. Àkọ́kọ́ ọ̀nà àbáyọ tó wà ńbẹ̀ ni wípé kò yẹ kó kọ́kọ́ sí tí olóyìnbó ń pè ní ego, tá a lè pè ní bí tínú mi ní ṣe àbí ìgbéraga àbí dandan ìfẹ́ inú mi. Kò yẹ kó sí tó jọ bẹ́ẹ̀, torí tèmi rí pé ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ṣe òun wípé wọ́n sáfẹ́ ṣe ìfẹ́ inú wọn. Tó yẹ kó wọ́n fẹ́ ṣe ìfẹ́ inú wọn ni, ọ̀nà àbáyọ àkọ́kọ́ tó Ọlọ́run ti kọ́kọ́ là sílẹ̀ fún ni wípé ẹni tọ́rọ̀ kàn ti lọ sí ilé ẹjọ́. Ilé ẹjọ́ sì ti kọ́kọ́ pàṣẹ pé kó padà sídìí iṣẹ́. Tó bá jẹ́ wípé ìjọba tó bọ̀wọ̀ fófin ni, ó yẹ kí wọ́n kọ́ sọ pé ó dá. Tá a bá kẹ̀tẹ̀ mọ́ ibi tí a sọ ẹrù kà mọ́, ẹ jẹ́ ká kọ́kọ́ gba tí ilé ẹjọ́ wí. Tí wọ́n bá sì ro ẹjọ́ tán, tí ilé ẹjọ́ bá sọ pé ìlànà tí wọ́n fi yọ kò tọ́, wọ́n lè yọ ńgbà náà, ṣùgbọ́n yóò jẹ́ wàhálà ọ̀nà méjì, yóò sì jẹ́ àbùkù ọ̀nà méjì. Tó jẹ́ pé láàkọ́kọ́ tí wọ́n tọ́kọ́ ṣe tí ò dá lákọ̀ọ́kọ́, ilé ẹjọ́ tó ti wá pàṣẹ wọn ò tó pàṣẹ. Ìlànà kejì tí wọ́n lè lò ní wípé kí wọ́n pe àwọn adarí iléèwé àtikùn kínní àtikùn kejì àtàwọn tó wà nídìí ìjọba, kí wọ́n jọ fi kùlùkùn lórí ọ̀nà àbáyọ, kí wọ́n sì gbọ́n tí àwọn èèyàn iléèwé ìfẹ́ àti àwọn olùkọ́ni àti àwọn òṣìṣẹ́ ni àtàwọn adarí ẹlẹ́kàká nílé ẹ̀kọ́ ìgbé ọ̀rọ̀ ló ti délẹ̀. Kò sí tó burú bẹ̀. Ẹni tí wọ́n ní dandan kó jẹ adílé ni wọ́n pè, wọn ò pè ní gíwá. Wọ́n ti délé tó, ṣùgbọ́n nígbà tó ti délé tó wọn, àsìkò ti tó láti yẹ̀bá láti rí wípé àlàáfíà dé bá iléèwé. Torí tí a bá múra dáadáa yóò da òpó àwọn ọmọ akẹ́kọ̀ọ́ iléèwé náà rú, yóò sì da iléèwé náà rú. Torí lákọ̀ọ́kọ́ tí ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun bá ṣọ́ra, ó ṣeé ṣe kó mọ̀ tí àjọṣepọ̀ tó mọ́yán lórí láàárín àwọn olùkọ́ àti ẹni tí wọ́n fi ṣe adílé. Torí tí ẹ bá wo àwọn fọ́nrán tó wà níta ní àná, kété tí ọ̀mọ̀wé tàbí Ọ̀dẹ́tayọ̀ tó wọ iṣẹ́ lánàá ní àwọn ẹgbẹ́ olùkọ́ni àtàwọn akẹ́kọ̀ọ́ ni wọ́n ti fọ́n síta, wọ́n bẹ̀rẹ̀ sí ní yìí láwo, wọ́n bẹ̀rẹ̀ sí ní dá mùsòmùsò fún. Eléyìí fi hàn wípé gbẹ̀ngbẹ̀ ni wọ́n wà lẹ́yìn ẹ̀. Wọ́n sì jẹ́ lọ́pọ̀. So fún díẹ̀ yìí ẹni tẹ́yàn táwọn olùkọ́ni ò bá bá ṣiṣẹ́, táwọn iṣẹ́ ìjọba bá bá ṣiṣẹ́, báwo lẹ́ni fẹ́ ṣe àṣeyọrí? So fún díẹ̀ yìí ìlànà méjì ni pé àkọ́kọ́ kí wọ́n gba ti ilé ẹjọ́ wí. Ẹ̀kejì ni pé kí wọ́n tó nítòbínúbí. Torí tí wọ́n sọ pé àwọn ò ṣe, wọn ò tí ì ṣe. Gbàrà tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀, ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun wọ́n ṣe àlàyé pé àwọn ti yan ìgbìmọ̀ aláṣẹ fún ilé ìwé gbogbo ìṣe ti ìlú rẹ̀, pé àwọn ìgbìmọ̀ aláṣẹ yìí wọ́n ṣe àgbéyẹ̀wò ẹ̀ láti rí wípé wọ́n wádìí fínífíní bóyá ọ̀mọ̀wé Ọ̀dẹ́tayọ̀ jẹ̀bi àbí kò jẹ̀bi. Ṣùgbọ́n ìbéèrè kan tí ń béèrè gbà náà tó sì jẹ́ pé kò tí ì yípadà dùn nínú pé ṣé wọ́n kàn ti ẹ̀ ní ìgbìmọ̀ aláṣẹ nílé ìwé náà? Torí tí wọ́n ń pè ní ìgbìmọ̀ aláṣẹ kò ń ṣe ẹnìkan ṣoṣo, ìgbìmọ̀ ni wọ́n pè. Ó kéré jù tí ò bá pé márùn-ún, ó gbọdọ̀ pé mẹ́ta. Márùn-ún kàn ti ẹ̀ ní gbogbo àwọn tí wọ́n ti yàn síwájú, tó jẹ́ pé wọ́n ò ní alága, wọ́n sì ní àwọn ọmọ ìgbìmọ̀ tí ó máa ṣàkóso ilé ẹ̀kọ́ gíga. Torí tí ò bá sí ìgbìmọ̀, kò sí ìpàdé tí wọ́n lè ṣe. Wọn ò ní fọ́ọ̀mù tó lóyìnbó ń pè ní quorum. Tí wọ́n bá sì fọ́ọ̀mù táwọn olóyìnbó ń pè ní quorum, kò sí ìgbésẹ̀ kan tí wọ́n fẹ́ gbé àbí àṣẹ kan tí wọ́n fẹ́ pa tó lè múlẹ̀. Torí ìgbìmọ̀ tó pàṣẹ yẹn gan ní ojú òfin kò kàn tiẹ̀ sí. So fún díẹ̀ yìí èmi ti kọ́kọ́ fura, mo dẹ̀ sọ́pá náà pé wàhálà ni tí wọ́n fẹ́ ṣe yìí, pé torí ìgbìmọ̀ yìí gan wọn ò tí ì yàn bó ṣe yẹ kí wọ́n yàn. Alága ìgbìmọ̀ nìkan ni wọ́n búra fún. Di òní àmọ́ àwọn ọmọ ìgbìmọ̀
So fún ìdí èyí, gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́ tó ti gba iléèwé náà kọjá tó sì mọ ọgbọ́n, òye àti ìmọ̀ tí àwọn akẹ́kọ̀ọ́, àwọn olùkọ́ni iléèwé náà tí wọ́n ní, àti ipa tí iléèwé náà ti kó ní ìgbésí ayé ọmọnìyàn, àti ipa tó ti kó ní ìlú Ìré àti agbègbè rẹ̀, ó jẹ́ tó bá lọ́kàn jẹ́ lọ́pọ̀lọpọ̀. Mo sì fi àkókò yìí rọ ìjọba pé kí wọ́n má jẹ́ kí wàhálà yìí kó lọ pẹ́ jù, torí àwọn ọmọ akẹ́kọ̀ọ́ tó jẹ́ wípé àkókò wọ́n fi ń ṣòfò, wọ́n sì ní àkókò kò dúró de ẹnì kankan. So eléyìí sì pàtàkì láti mú ọ̀rọ̀ ẹ̀kọ́ lọ́kùnkúndùn láti rí wípé lásìkò yíyanjú, torí tí ò bá sí ẹ̀kọ́ tó yè koro kò lè sí ìdàgbàsókè àti ìlọsíwájú ní ìpínlẹ̀ àti àwùjọ.